الحمد لله الحمد لله الحمد لله رب العالمين الحمد لله وقولن تي اوبا غبا ميكو ايو ويونو ايو اجا ويدا دابي الحمد لله الحمد لله اني يوم توبا غبا نينو وا ويكو تو توبا تيكي سي اوبا فلاس بوجي اوبا دونو Toba ma kweti eja so kweti esi tokwe eja widada pe alhamdulillah alhamdulillah eda kweti atu wikolo kejima eno alhamdulillah mokwa wipi ola usore toko fuwa kwaja wapeta ndu eda kweti ato usoke da ada kato kwa mamu alhamdulillah rabbil alamin الذين يجتنبون كبائر
ese itu ma se pe ko da ko ti le nko so ra re se to yo kere ni yo po ni wa se to ba se olohun direct o se olohun lara awon eda olohun gboroma akoko ni e fudi eyi eyi ikhwan ni ki si wa na me ebi na se nbe ni wa ori pe ikhwan ki esin o le da ki lu o le da kaye o le da ni gbogbo wa jo se ope mi kin to de مذبوط ومعروف اوه بو بيان سي مابي سوفون تي سيل لي كولو لو لو باي كودا بي با بي يان ني لكيجي تو با لو اه هو هو لامي ري او نو لكيجي او واني اساري اكان اكان ساري واني تو با لو اه او دو او بيجي بيو باجي او ẹni ọwọ́ akọ́tọ̀ dàbí débí ọlọ́wọ́ ẹbá ara lọ́wọ́ ẹbá sàánù fún ta bá sọ ara tá a dáká tó ó délẹ̀ yìí ẹ̀fọ́ pé ká tó gbèrí séjì ẹjẹ́ fún ogún ẹjẹ́ fún oòrò ẹ̀fọ́ ká fi túbà ọlọ́run ká fi túbà ọ̀tọ̀ ọlọ́run náà ní àmì wípé ó ṣe fi ní ipá jẹ́ pé àjọ bẹ̀rẹ̀ sí ní to àìsèkù yìí ni màá ti dé tí màá ti jókòó àkọ́kọ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé mo mí ni kí n wá níwá fún ọlọ́run lé lára yín èmi kì í wọ agbádá kò sínú ádàmí kò sì mọ̀ mi lára àfi sílà kan ẹ lọ hu agbádá jáde mo fẹ́ bí àwọn ọmọ ìyá mi ọmọ àbáwọn lé èèyàn ṣùgbọ́n àdúgbò ẹ pé bó ti rí dóhùn náà olú àwọn adébílá yà kàrà bíà torí tí ọba níbàyí náà á kà bẹ́ẹ̀ náà wá náà nù ṣùgbọ́n èrò wa tá a fi dé mílíọ̀nù olúwa ẹbí dáa lẹ́yìn ọ̀hún èrò mi ti fi dé mílíọ̀nù olúwa ẹbí ṣẹ̀ṣẹ̀ fún mi ọ̀hún wọ́n bá jẹ́ mìíràn ẹbí ṣẹ̀ṣẹ̀ fún ogún àwọn tá a bá dọ̀mọ̀ pé kò sí ń kọ́lẹ̀ yìí àmì ká débẹ̀ gbogbo ẹ ẹjẹ fún wa ló fún wa ti ṣe ẹjẹ fún wa ló wọlé wa látòrí àfa wa ibrahim asa tí n bá ní kí n gbé wá sí mi kalẹ̀ lórí bí mo ṣe mọ ẹnì kọ̀ọ̀kan yín gan mo ládìdájú wípé ẹ sí ẹgbẹ́ ṣe torí ìkọ̀ọ̀kan yín tí mo mọ̀ níwọ̀n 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 gan mọ̀ pé kì í ṣe èèyàn pé èèyàn yọ sọ ìta kí ìta ṣùgbọ́n èèyàn pàtàkì kò lólójókòó yìí bàbá káfíń sí ìran èèyàn wá ẹ̀dá pẹ̀sẹ̀ ńlá nìkan fún bàbá wa ibà ọ̀ṣọ́gbó àwọ̀ ẹ̀dá àwọ̀ àlẹ́ àròbìnrin ibà ti mú kí sí ẹ̀dá pẹ̀sẹ̀ ṣé ìwù dáadáa ẹ̀jẹ̀ káṣẹ̀ ńlá nìkan fún káfíìsì ọlọ́pàá ìtàlùmọ̀ lọ́rẹ́ lẹ́ بسم الله الرحمن الرحيم لإيلاف قريش لإيلافهم ورحلات الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. بابا واتي بما واني بابا تسي بوتي تي بكوين بمبو تولي عواتي وليمي بي بي عواتا عدو وانو ماتو تولي بيتي تسايد بيتي دي بي بول ويني بكوتا بي دي torí ìmọ̀rún rọ́lá abẹ́ pàtàwà ló kó mọ̀sọ̀ táwọn sọ pé a ti kọjá sóró èyí tí wọ́n fi jẹ́ kí n wo ẹrú odò yẹn iye akúkú mọ̀kàn sọ lẹ̀ dépò pé máa ń wẹ̀ nínú odò ẹsẹ̀ ìrọ̀ ìwà gbé bọ́ọ̀lù kankan àwọn míì tí wọ́n tún wá mọ kọ́nakọ́ná máa ń pè àwọn kan ìmúlẹ̀dẹ́ kò ní wọ́n dé mọ bí bàbá ìmọ̀rún sí wá ní ogun àtìgbà tí wọ́n dìde àtúpẹ́lọ́dọ̀ gbogbo ìwà àtúpẹ́lọ́dọ̀ àbáwa ibrahim asa amir amir olùkúlì àbáwa zakariya àbá adékólé
Mantara ka dunia
idoma ise fola ase tari si ki bide ara olorun to e pe ise ni ori awon yan ka pe sibe sibe won ola won ore ni la won awon na ola eyan ola lara ti won na so ori bi pe o si ninu ko le kuro ki won ma ma pe ro le pa se pe lo mi o pe ori o pe kan ohun to mu fe eyan meta ti won mara won sawo kun ki se ni sawo mi ni ki se ni ti bi aye lo obirin bi gba pe ori dipe lo fi le fe eyan meta ta won meta ta oni mara won eleyo mo so pe omo lu abi ni titi iyan mo so pe omo lu abi ni tope iyan mo so pe omo be daada ni taye eleyo mo pe taye na ni titi omo be titi na ni tope Allah iyan ma ro pe ori ohun pe toro mu mo ogbon ati ayinike iyan ki so gbon won le mi to pon ju tori re pe ju Mantaroka dunia o le ya ti aye poju siba olowo olola aboro opportunity e won le ni tori le peju o ni kini mantaroka dunia babila tatiroka wu won le ni to so aye le taye ojo loju won le ni tori e pe o le ni to ju aye le taye ojo loju ko to di gba taye funra re o file Allah taye ba fi ole o ka ba mo ku ni Allah afi ki wo o ti wo aye se owo na la ma wa la ma pa yan aye ojo e loju niyan se tori ni pe a fe lo travel ka de la wa tele mo aye ojo e loju niyan Allah e wa won ti pa yan loni lori pe won fe kole won fe ra moto won fe lo lo oyinbo e wa won tin se 419 lori aye na ni won fi wa won de da tori re pe jule da ti man da o ga duniya ko bi la nte ti ro ka o won o le ya ti o to raye sa eyan taye ojo loju eyan ko fa aye le ka yo to fi le because iku ni iku die ni ti e be o je ikeyi ni o da fun epo fifi aye le ka yo to fi ole ke se ko ni ni ma bo dolo si sugbon gugu nkan ti be nu aye ko ni jo e loju olohun nikan lo ku ti o ma jo e loju ti aye ba si jo e loju to si le ri pe elemi lo ma last won lo ri re o ti pe to re ni ori re ba pe tan olohun ni o ma wo yoro yoro aye o ni pe lo Allah atafa atoma ke olobe ba je wo facebook ise afa o suyan bi be ki la kan yi ki la ko si ti o ha wi pe o tele yi so yi oro ti o ju o ba kankan mu ni manda ba duniya ba bi la te ti ro ga o Doctor Bella. Won le ni ti o la kai, o le ni ti aye ojo loju. Bi la re o ipo wo laye wa lokan re. Koda aye wa ni oke oke lo mi ju Olorun lo. Won la koko nu. Wa na ro ko bi la wu, ko bi la nye si funa wu. Won le ni tori le peju, o le yan ti ti wo ra re ninu sare ko to wo sare. Allah. Eyan ti aye nu lo ka asi kunjo kan o wa je omo mu gugu nkan simple o wa je ki aye re o ma da o wa je ko ma ra awon eyan lowo ohun to kojo yi to ba ti ku kese ti e mo Allah to ba je pe gugu eyan ronu keyin ni aye o le buru to ba tori ai ma ye kan la yo owo ku nbe ah nse tai lagbara ati se ko sugbon kaluku o ma ran ti ojo ati sun ojo ati sun ni kaluku gbagbe ohun ni ika fi po laarin wa ohun lo daju fi po laarin wa ohun la pa yan fi po laarin wa ohun ni o le fi po laarin wa tori wipe kaluku oran ti wipe ese mefa ni oke yin wa ba ni o to afun wa lele ke ta wa ri do rabbahu ko bi la ye le po hu o ni ke yan to tun ni la kai du ohun le ni to make sure wipe ohun
tiri yon olon kon won to pade olon Allah ibi to gbọ pe yo ti subunu ega kule lo mi ni iyon olon o si lori e sara te lo mi se tori olon ko e je bi to ti lo se imule nisan supo tori pe pera ipe ko pa malu sara olon ko ohun lo me pe aye to ti karabo ti won ni e ma ha won fa won eyan jo monday monday e ma se to odi siri si kan ni sele ki se pe ogbo ta won eyan se yen na lo pa to olohun ni e su lo fe lo mi si condition won le ni odi la ka itu la yi wa ri do rabba wo ko bi la ye ye ba olohun se yan ba mi lesa amen won lo le Insepe fun owo lo ni ololohun Allah
ejesi owo yan ma e ma je ki odo ese o gbe wa lo ko so gbo ka ma we so pe ma je ki ni wa ma yari ju Bukwaye ni baso ni, eni yo utoba ti se kufuru, to se po
Torí kèèsè gbogbo àǹfààní ní wá pẹ̀lú owó.
eni oba wa ran won lowo o ran si olorun lowo ni mo ni gbagbo pe adire ni ti o ta ko ni ya baba ta ko yi wa inna jundana allahumma ligalibu ni ke ja fara yi oba de le be ma si lara awon eru e ni o pe ja mo yi ja o to ba se popo ju pe lati si lo ya ko si pe se jo ka kulo ni aye e lo ko kan ti mo ju to aye to du ka ni na mo ju to fura re olorun wa ba mo ju to amen Amen. Se fa wa da ni ajiri to ba fe. Ba da pe ni o pe yan ka bi ti de fe ki ba gba